Ọdúnládé tó ń ṣe fíìmù Ọdúnládé kan náà. Ẹ farabalẹ̀ ẹ̀yin èèyàn wa láti gbọ́ ohun tí Lizzy Anjorin tó sọ nínú fídíò yìí, nítorí nínú fídíò tí ẹ̀ ń wò yìí Lizzy Anjorin sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ nípa Ọdúnládé Adékọ́lá. Ẹ̀yin èèyàn wa ẹ wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan láti gbọ́ àwọn ọ̀rọ̀ tí Lizzy Anjorin sọ nípa Ọdúnládé Adékọ́lá, nítorí nínú fídíò tí ẹ̀ ń wò yìí ọ̀rọ̀ pọ̀ gan ni nínú ìwé kọ́bọ̀ fídíò yìí. Ǹjẹ́ ẹ ti ṣetán láti gbọ́ àwọn ọ̀rọ̀ tí Lizzy Anjorin sọ nínú fídíò yìí? Ẹ farabalẹ̀ kí ẹ máa bá wa ká lọ bí ẹ ó ṣe máa gbọ́ ohun tí Lizzy Anjorin sọ nínú àwọn fídíò yìí. Tí gbogbo wa mọ̀ tó ń ṣe fíìmù Ọdúnládé ti rí fíìmù mi rí. Àwọn Ọdúnládé wá ya fíìmù nínú oṣù. Wọ́n sì ti gbogbo nǹkan tó kó wá. Wọ́n ti ń sọ fún wọn kán bọ́ṣọ, wọ́n ti ń sọ fún gbogbo wọn kán bọ́ṣọ, kán ṣe gbá kán ṣàwo. Ọ̀gá mi wá pè mí, Àlọ́ Àjúdì wá pè mí, ẹ ló Lizzy. Àwọn ti mú wálẹ̀, wọ́n ti ní ká máa bọ́ṣọ, àwọn ọmọ ti fẹ́ máa gba ṣòkòtò nídìí wa o. Gbólẹ̀ wa bàbá, wọ́n ṣàjúwe ibi tán wà. Àwọn Àlọ́ Àjúdì wọ́n ti dá gbogbo wọn jókòó. Wọ́n ti ń kó oníṣẹ́ wọn. Gbólẹ̀ wa bàbá, mo edé bẹ̀ báyìí. Mo ń gbọ́ Swala. Màmá o. Màmá òun ni àwọn boys olówó àmì. Ọdúnládé was there. He was there. Àwọn ọ̀gá mi gan mọ̀ pé wèrè làwọn ń kọ́ṣẹ́ tíátà. Ọtí ìjọ́ tó ga mi kan lọ gbá mi létí láàrin èrò l'Abẹ́òkúta. Ìgbà tí bí 50 ló dáhùn létí ẹ̀. Ọ̀gá mi ò mọ̀ pé àwọn ọmọ ọtí ló wà ní èrò tó wú mí ìnámà. Ìdá mo ra ń tajà rí mo ya kó lóṣù báyìí. Ẹni orí yóò dilé mo ra gbẹ́rù mi. Ẹ tí ẹ lè mọ̀ pé mo ṣe politics. Ṣé mo appear as as educated fellow? Mo ra ń lọ mi. Mo ra ń lọ mi. Ọdúnládé wọ́n ti ń gba aṣọ wọn gba gbogbo ẹ̀. Ó dà pé Tọ́pẹ́ náà wà ń bẹ ńjọ́ yẹn. Tọ́pẹ́ Adébáyọ̀, Tọ́pẹ́ bàbá wa Tọ́pẹ́ Adébáyọ̀, ó dà bẹ́ẹ̀ àwọn kinní. Ó dà òòrùn ti jọ ẹni gbogbo wọn wà bẹ́ẹ̀. Àlọ́ Àjúdì ló pè mí. Wọ́n ti ń àyájí wọn, wọ́n ti ń sàmọ́, wọ́n ti ń gba nǹkan tí ń ṣe tí mo dé báyìí. Kí ló ń ṣẹlẹ̀ wo nu yín? Màmá o, Àlọ́ Àjúdì ní màmá báwo? Àwọn tó ti ń gbaṣọ wa. Mo gíran o. Wàláì, mo díbọ́ fún yín ni o. Ẹ jẹ́ ara máa ta wòsíwòsí mi. Mo gíran o. Mo gíran gidi. Mi ò dẹ̀ ń dá sí ìyàn. Yìí tẹ́ ṣe fún mi ní Lagos State yìí. Ẹ má jẹ́ ń rí láì fi yín. Ẹ clear orúkọ mi. Kẹ́ máa lọ yín. Kí máa lọ mi. Ẹ máa lọ ṣe politics yín. Kí máa ta wòsíwòsí mi. Tọ́rọ́ kọ́bọ̀ ní bá ń rí ni. Ó pè mí. Èèyàn kan sọ pé lyrics from Olamide. Ṣé àwọn eléyìí mo gíran Àlọ́ Àjúdì wò pé màmá báwo Lizzy wọ́n náà ń pè màmá ìkànnì eléyìí tó lọ ń pè ìyá lórúkọ mo gbé báyìí Àlọ́ Àjúdì ní mi pé wọ́n lórúkọ o